Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé. Mo kí ọkùnrin tó ń gbọ́ mi, bẹ́ẹ̀ ni mo kí obìnrin tó ń gbọ́ mi. A kú àṣeyọrí, a kú àlàjá, a kú oríire. Èmi àti ẹ̀yin tún láǹfààní láti rí ọjọ́ kìíní oṣù kọkànlá. Mo mà kí wa kú oríire. Ọlọ́run tí kò gbà á láàyè kí pàkúté oṣù kẹwàá kó mú wa, kó mú lé wa, kó mú wa lọ́mọ. Ògo ni forúkọ Olúwa. Arán mi wá súre fún àwọn èèyàn nínú ìrìn àjò oṣù kọkànlá. Ohùn Olúwa fẹ́ jáde sí ayé rẹ níbikíbi tó bá ti láǹfààní láti máa gbọ́ mi. Olúwa ní kí n sọ tí o bá gbàgbọ́ pé nínú ìrìn àjò oṣù kọkànlá kò ní sẹ́kún nílé yín, kò ní sí òfò, kò ní sí ikú, kò ní sí àṣetì, kò ní sí àṣedànù, kò ní sí ìsọdahoro. Ẹ ò ní farapa, ẹ ní gbọ́mọgbìn, ẹ ní gbọ́kọ̀gbìn, ẹ ní gbáyàgbìn. Ilé yín ò ní ya, ilé yín ò ní dojúdé, kò ní sẹ́kún, kò ní sómijé, ẹ ní fara gbọ́fà. Ogun àwọn ẹlẹ́yẹ kò ní borí yín, ogun àwọn ẹlẹ́yẹ kò ní borí yín. Nínú ilé yín wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀. Nínú ìrìn àjò oṣù kọkànlá kò ní sí omijé, kò ní sómijé ẹkún, kò ní sí omijé ẹkún o. Nínú ilé yín, nínú ìrìn àjò oṣù kọkànlá ayọ̀ máa pọ̀. Nínú ìrìn àjò oṣù kọkànlá ayọ̀ máa pọ̀. Ẹ̀mí Olúwa ní kí n sọ sáyé yín pé kò ní ṣàṣetì mọ́, kò ní sí àṣedànù mọ́, kò ní sí àfàìtó mọ́, kò ní sí àlẹ́ ìbámọ́. Bí Olúwa ti ń bẹ, ẹ̀rín yóò pọ̀ lẹ́nu yín nínú ìrìn àjò oṣù kọkànlá. Torí Olúwa sọ pé òun yóò pa yín ní ẹ̀rín, ẹ ó sì rẹ́rìn. A rán mi láti sọ fẹ́yìn náà pé ẹ̀yin ló kù tẹ́ máa rẹ́rìn, ẹ̀rín yóò dẹ̀ di alẹ́. A rán mi láti wá sọ fún yín lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, lórí ọ̀rọ̀ ayé yín, lórí ọ̀rọ̀ ilé yín. Ẹ ó rẹ́rìn, ẹ ó kọrin tuntun, ẹ ó rẹ́rìn, ẹ ó kọrin tuntun, ẹ ó rẹ́rìn, ẹ ó kọrin tuntun. Á dára fún yín, á dára fún yín. Ẹ ó ní ọjọ́ ẹ̀yẹ, á dára fún yín. Ọkàn yín yóò balẹ̀, á dára fún yín. Á gbé yín lórí sókè, á dára fún yín. Ẹ rógòlò láyé, á dára fún yín. Ayé yín á tẹ̀síwájú. Ẹ̀mí Olúwa ní kí n gbàdúrà fún yín pé nínú ìrìn àjò oṣù kọkànlá ohun rere gbogbo tí ẹ bá dáwọ́lé ó máa yọrí sí rere. Òwò tí ẹ bá dáwọ́lé ó máa yọrí sí rere. Kò ní sí àṣetì mọ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ yín. Tí àwọn rẹ̀ kí n gbàdúrà fún ọ, ó dá ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nínú ọwọ́ rẹ. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì àṣedànù nínú ọwọ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù ó yá kó máa fọ̀ dànù. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó máa fọ̀ dànù. Àmì àṣetì, àmì àmúbọ́ ó yá kó máa parẹ́, ó yá kó máa parẹ́, ó yá kó máa parẹ́, kó máa parẹ́, kó máa parẹ́, kó máa parẹ́, kó máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó máa parẹ́. Òwò tó bá ń dáwọ́ lóṣù yìí ó máa pé ọ. Ìwọ tó ń wáṣẹ́ ó máa rí iṣẹ́ rere, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ kékeré owó ńlá. Lóṣù kọkànlá a ó fi wá ẹ̀rí, a ó fi wá ẹ̀kàn, a ó rò rere kàn ẹ́. Ó dáa báyìí l'Olúwa wí látẹnu mi. Ìlú tó wà yẹn, orílẹ̀-èdè tó wà yẹn, a ó fi ọ̀rọ̀ bẹ̀ bọ̀ nínú oṣù kọkànlá. Àwọn tó wà lókè yóò pè ọ́, wọ́n ó pè ọ́ kó wá jẹun pẹ̀lú àwọn lókè. Nítorí pé ilẹ̀kùn máa ṣí bí a bá rántí Jósẹ́fù láàfin. Olúwa ní kí n sọ sáyé ìwọ náà pé láàfin ìlú tó wà, láàfin orílẹ̀-èdè yẹn, a ó rántí ìwọ náà, a ó rántí àwọn ọmọ rẹ, a ó rántí àwọn òbí rẹ, a ó rántí aya rẹ, a ó rántí ọkọ rẹ. Yóò sì dára fún ẹ. Olúwa ní kí n gbàdúrà fún ẹ. Gbogbo ẹni tó ń fi ewé lé ẹ kiri fún iṣẹ́ ibi,
gbogbo ẹni tó torí tiẹ̀ já ewé tó ń torí tiẹ̀ já egbò láti ṣe ọ́ ní ìjàmbá, Olúwa ní kí n sọ pé wọ́n á fi ṣera wọn. ẹni tó torí ẹ̀ ń jalè aláàfáà kiri, Olúwa ní kí n sọ pé láti ṣe ọ́ ní ìjàmbá àtọ̀wọn aláàfáà wọ́n á ṣekú para wọn. gbogbo ẹni tó torí tiẹ̀ kásámòdì torí tilé wòlíì kan délé wòlíì kejì tó mú orúkọ rẹ lọ tó mú ẹjọ́ ẹ lọ, Olúwa ní kí n sọ pé wọ́n á ṣekú para wọn. Olúwa ní kí n sọ sí ayé ẹ pé ìrìn àjò kọkànlá ó di kò ṣeé pa, kò ṣeé yọ lẹ́nu, kò ṣeé dá lóró, kò ṣeé dè lọ́nà, kò ṣeé yọ lẹ́nu láti òní lọ. Ó dá báyìí l'Olúwa wí. Bí o ti ń gbọ́ mi, arábìnrin tó ń gbọ́ mi, bí o ti ń gbọ́ mi, arákùnrin tó ń gbọ́ mi, Olúwa ní kí n sọ pé agbára àjẹgbé, àsọgbé, àwígbé, àṣegbé látọ̀dọ̀ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Bí wọ́n bá nà nǹkan sílẹ̀ dì ọ́ láti ṣe ọ́ ní ìjàmbá, àrìngbé ni. Bọ́n bá fi sórí àga kò ní ràn ọ́, tó bá mú mọ́ Coca-Cola kò ní ràn ọ́, tó bá fi sínú oúnjẹ kò ní ràn ọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí káṣí ọ̀run kó gorí ẹ̀. Ẹ̀mí Olúwa ní kí n sọ pé o ò ní pẹ́ láwọn tó máa sọkún nínú ìrìnàjò oṣù kọkànlá. Nínú ìrìnàjò oṣù kọkànlá kò ní sí ẹkún fún ẹ, nílé yín kò ní sí ẹkún. Wọn ò ní sọkún torí rẹ, o ò ní sọkún torí àwọn nǹkan rẹ. Gbogbo ayọ̀ tó Olúwa kó lé ẹ lọ́wọ́ wọnú oṣù kọkànlá kò ní rẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́. Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ lórí pẹpẹ Olúwa yìí ni mo sọ pé ayọ̀ gbogbo tó wà lọ́wọ́ rẹ kò ní rẹ̀ dànù. Ayọ̀ gbogbo tó ń bẹ ní ọwọ́ rẹ kò ní rẹ̀ dànù. Ayọ̀ gbogbo tó ń bẹ ní ọwọ́ rẹ kò ní rẹ̀ dànù. Ẹ̀mí Olúwa ní kí n sọ sí ayé rẹ pé ayọ̀ gbogbo tó ń bẹ ní ọwọ́ rẹ kò ní rẹ̀ dànù. Á dára fún ẹ. Orí rẹ ò ní gbàbọ̀dè, orí rẹ ò ní gbàbọ̀dè. Àbọ̀dè oṣó, ìbọ̀dè àjẹ́, ìbọ̀dè mèrè. Ẹ̀mí Olúwa ní kí n sọ pé orí rẹ ò ní gbàbọ̀dè nínú oṣù kọkànlá. Ayé ò ní rí ọrẹ lẹ́pa, iná ọmọ ò ní jó ẹ, a ò ní fi kú ọmọ sí ọ̀rọ̀ l'Olúwa wí látẹnu mi. Iná ọmọ ò ní jó ẹ, o ò ní farapa. Ohun tó mú kí òbí ó wọṣọ dúdú torí ọmọ, ohun tó mú kí ọmọ wọṣọ dúdú torí òbí nínú ilé yìí kò ní ṣẹlẹ̀. Áńgẹ́lì Olúwa yóò ṣamọ̀nà yín, áńgẹ́lì Olúwa yóò jẹ́ aláàbò fún yín. Bí ẹ ti wá ń tẹ́ máa jẹ́ kiri nínú ìrìn àjò oṣù kọkànlá, ẹ ò ní kàgbá kó ohun tó máa jẹ yín. Olúwa ní kí n sọ pé bí ẹ ti wá nǹkan tẹ́ máa jẹ́ kiri, ẹ ò ní kàgbá kó ohun tó máa jẹ yín. Ó dá gbọ́ ilé yìí, ohun tó bá wù ẹ́ jẹ kò ní ṣekú pa ẹ́. Ohun tó máa wù ẹ́ jẹ kò ní padà ṣekú pa ẹ́ o. Ohun tó máa wá ṣekú pa ẹ́ kò ní wù ẹ́ jẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Wò ó, níbi tí ilẹ̀ ti lójú ò ní tẹ̀rẹ̀ mọ́lẹ̀, ò ní kó sí kòtò ayé, agbami ayé kò ní gbé ẹ lọ, kò ní gbé ẹ lọ́mọ lọ. Wò ó, báyìí l'Olúwa wí látẹnu mi, omi ayé ò ní gbé ẹ lọ, omi ayé kò ní gbé ẹ lọ. Ilé t'Olúwa ti kọ́ fún ẹ kò ní wó. Gbogbo ẹ̀yin tí à ń fi ohun rere pọ́n lójú, mo wí bí áńgẹ́lì Olúwa lóru yìí pé a tú yín sílẹ̀, a dá yín lérè lọ́wọ́ akóniṣẹ́ tẹ́ há sí lọ́wọ́, a já yín gbà. Gbogbo ẹ̀yin tí àwọn ẹlẹ́yẹ ayé ń fi nàkànàkàn, tí wọ́n ń fi ayé yín, tí wọ́n ń fi iṣẹ́ yín, mo pàṣẹ pé a fa ìjọba ẹlẹ́yẹ ya lórí ayé mi. Sọ gbólóhùn yìí tẹ̀lé mi, wà ní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹni bá torí mi rìnrìn àjò òkùnkùn kò ní í dé mọ́. Ẹni bá torí mi lọ ìpàdé òkùnkùn kò ní í dé. Àmín. Mo máa kí ẹ kú oríire pé èmi àti ẹ tó pẹ̀ láwọn tó láǹfààní láti wo ìrìn àjò oṣù kọkànlá. Nínú ìrìn àjò oṣù yìí fọkànbalẹ̀, wáàyè láti sin Ọlọ́run. Bíbélì sọ fún wa nínú Sáà, ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, ó wà ní apá ọ̀tún mi, nítorí náà a kì yóò ṣì mí nípò. Àyànfẹ́ tó ń gbọ́ mi, bí o ti ń lọ nínú ìrìn àjò oṣù kọkànlá, làkàkà láti gbé Olúwa ka iwájú rẹ, làkàkà láti fi Olúwa láti gbé ka iwájú rẹ. Nínú gbígbé Olúwa ka iwájú rẹ, àṣeyọrí púpọ̀ ló ń bẹ fún ọ. Mo rọ̀ ọ́ níbikíbi tó ti láǹfààní tó ti ń gbọ́ mi, gbé Olúwa ka iwájú rẹ bí o ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kọkànlá yìí. Bàbá ló lè ṣe, mo mọ̀ o,
Jésù ló lè ṣe ohun tí ọkàn mi fẹ́, bàbá ló lè ṣe é mo mọ̀ o. Jésù ló lè ṣe ohun tí ọkàn mi fẹ́. Gbé Olúwa ka iwájú rẹ bí o ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kọkànlá. Má gbàgbé èní ní ọjọ́ kìíní nínú oṣù yìí. Dávidi sọ fún wa nínú Psalm 16 verse 8. Ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣì mí nípò. Bí o ti ń lọ nínú oṣù yìí, jẹ́ kí gbé Olúwa ka iwájú rẹ. Bí o ti ń lọ nínú àjò oṣù kọkànlá, gbé Olúwa ka iwájú rẹ, jẹ́ kó wà ní apá ọ̀tún rẹ. Òun ni ó máa wò. Ọjọ́ tí ènìyàn bá ti gbójú kúrò lára Olúwa, ó máa ṣubú. Pétérù rìn lórí omi lọ pàdé Jésù, ṣùgbọ́n nígbà tó gbójú kúrò lára Jésù, tó ń wo ìjì, tó ń wo bí ìgbì ti ń fẹ́ lórí omi, ó bẹ̀rẹ̀ sí ní rì. Màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, kò ní ṣe ohun tó wù kó máa là kọjá. Jẹ́ kí ojú rẹ kó wà lára Jésù, kí a má bàa ṣì ọ́ nípò. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àdúrà mi lórí yín lóṣù yìí kò ní lọ lásán. Nínú ìrìn àjò oṣù yìí, ẹ̀yin náà pẹ̀lú àwọn tí ó kọrin tuntun, á sì dára fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwọ tó ń gbọ́ mi tó ti fi ayé rẹ fún Jésù, ó máa dá nírú àkókò báyìí tí ó bá lè gbà á nínú oṣù tuntun yìí, kó o fi Jésù ṣe Olúwa àti olùgbàlà rẹ. Torí Bíbélì sọ fún wa pé kò sí ẹnikẹ́ni tó lè dọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ rẹ̀, kí o lè ní ìsinmi ní ayé yìí, kí o sì lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ìwọ tó sì ti ní, má torí tó fẹ́ jẹ kó ta Jésù, nítorí pé ó léwu púpọ̀. Á sì dára fún yín lórúkọ Jésù. Orúkọ mi ò yí padà, Pastor Praise Obamiṣayé lórúkọ mi. Lórí nọ́mbà iná rẹ lè gbà mí láago sí 08055951129. lẹ́ẹ̀kan sí 08055951129. kí n tó ju àdúrà tẹ́ ó gbà sílẹ̀ kí n tó máa lọ, ẹ má gbàgbé pé ní ọjọ́ 12 oṣù yìí, on the 12th Sunday tó máa tẹ̀lé tó ń bọ̀ yìí, ni èmi náà ń retí yín kẹ́ wá yí Ọlọ́run sínú ayé mi nínú iléeṣẹ́ ìránṣẹ́ wa tó wà ní ìlú Ìjẹ̀bú Igbó lẹ́yìn Des Grammar School. Màá máa retí ní Chapel of Power Apostolic Prayer Worldwide. Aago mọ́kànlá la fi sí, nítorí tí dẹ́ máa wá láti Èkó, láti Ìbàdàn, láti Òṣogbo, láti Kírun, láti Abẹ́òkúta, láti wá bá wa yayọ̀. Inú mi ó dùn tí n bá lè rí ilé ẹgbẹ́ mi. Àwọn ikọ̀ Ọlọ́run yóò darapọ̀ mọ́ mi lọ́jọ́ náà láti súre fún yín. Mo sì mọ̀ wípé nípasẹ̀ àdúrà ọjọ́ náà, ayé yín kò ní wá bákan náà mọ́. Àdúrà yìí ni kó gbà bí o ti ń yayọ̀ oṣù kọkànlá. Wàá máa sọ pé àti èmi àti ìdílé mi, ayé ò ní fi ikú ṣí wa nípò bí a ti ń lọ lóṣù kọkànlá. Ayé ò ní ṣe kíni, wọn ò ní fi ikú ṣí wa nípò. Wọ́n á fi ikú ṣí ẹlòmíì nípò, ẹlòmíì á dẹ̀ gbàṣẹ mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n máa pàṣẹ pé lórúkọ Jésù, ayé ò ní rí mi ṣí nípò. Bí o sì ti ń gbà, àdúrà náà yóò gbà fún ẹ. Àlàáfíà ni fún yín.